أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أكي الله أكبر أترى إكي الله أتي إكي رفع النبي محمد صلى الله عليه وسلم إذا كنت جاوب النبي كله كدادا صلى الله عليه وسلم مفي النبي محمد صلى الله عليه وسلم gẹ́gẹ́ bí àsìkò bàbá wa mudirul markaz adamala wáyà àtàwọn ọlọ́mọ sábà ṣe àlékún àláfíà wọn. àmín. bàbá wa alifala adamala wáyà àtàwọn ọlọ́mọ sàjẹ́ kí arí bàbá pẹ́. àmín. mo fi ti bàbá wa mo fi kí àwọn khalifa wa níkàlẹ̀ insha Allah tí ọlọ́run fi ń ṣe ẹ̀ṣọ́ sínú ilé náà. ọlọmọsà jẹ ṣe pẹ́. àmín. mo kí bàbá wa oníyẹgí. dàmàláwò hayatahu. Maulana Sheikh Kamaluddin. dàmàláwò hayatahu. bàbá wa Ajíbọ́lọ̀ sọ̀rọ̀. dàmàláwò hayatahu. mo fi gbogbo àwọn bàbá yìí mo fi kí gbogbo òkàlẹ̀ pátá lọ́kùnrin àti lóbìnrin. ibi tí mo fẹ́ lọ òun náà ni ọ̀dọ̀ Sa'adatu Sheikh المختار كما سماه أبوه دام الله حياته. في العادة الناس يقولون بأن الاسم يتأثر على المسمى ما شاء الله وليس كل اسم يتأثر على المسمى. طبعا الهدى دام الله حياته بيوات جوكو تيمو وني aya alukurani kan ló wá sí mi lọ́kàn nínú suratul Qasas lọ́wọ́ alahayatu thaminatu wa sittun. a'udhu billahi minash shaytanir rajim. bismillahir rahmanir rahim. down. wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. bí ẹ bá rí ibẹ̀ ti jókòó yìí tó bá jásí pé ilẹ̀ tọrọ tí ń ṣẹlẹ̀ yìí lọ́dọ̀ ọlọ́run ó ṣeé ṣe kẹ́ mọ́tò rẹ̀ níbi tó dé yìí o. wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar. ọlọ́run ò ní dá nǹkan nínú tó dá ní kó má wàá yọ ẹ̀ṣà jáde nínú àwọn nǹkan tó dá. yakhluqu ma yasha'u wa yakhtar. àṣé Mukhtaru yìí بعدما خلق الله فضيلتكم اختاركم أن تكون مختارا بين العالمين. يخلق ما يشاء ويختار. olùwà yẹ kí n máa sọ pé وهو المختار. هو المختار لغة واصطلاحا ألا يختار ربي اختيارا ألا يختار ربي اختيارا. معنى المختار لغة واصطلاحا. هو المختار iṣẹ́ ó kọ̀ yẹn lẹ́ ń ṣe. lọ́gàtà wá ṣùtì láhà. bàbá wo òjókòó yìí àwọn ẹ̀ṣà àfà níjókòó wọn máa ń rí bó ti rí yìí o. wàlí mọ̀kútàrú lọ́gàtà wá ṣùtì láhà. lọ́gàtà wá ṣùtì láhà ẹ̀ńtẹ̀lì mọ̀kútàrú. lọ́gàtà wá ṣùtì láhà. bàbá ní ká ti bí èdè wo mọ̀kútàrú náà nìyí. lọ́gàtà wá ṣùtì láhà. bàbá ní ká wá fọ́ sí wẹ́wẹ́ ká máa wo mọ̀kútàríyà yín gbogbo èèyàn lóye. aláya kata arúgbó bí ihtiyara. aláya kata arúgbó bí ihtiyara. orí tí wàá lẹ́bi kí ni pé inna lil mukhtari fadilan. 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 inna lil mukhtari ilman. taba ń sọ̀rọ̀ pàdé náà. inna lil mukhtari fahman. taba ń
ń sọ̀rọ̀ pa àgbọ̀ eke. Mokutari ilma. Bàbá ń sọ̀rọ̀ pa mímọ̀. Ìtìyàrú ìmọ̀ kíárù náà. Mokutari fahama. Inna lil mokutari fadila. àbáwá àríṣe pẹ́lẹ́. Mokutari fadila. Inna lil mokutari fakara. Wallahi fáàrí lè jẹ́ fún Islam. Mokutari khaira. Olè tó wà lára yóò tẹ̀ kò ló ń tẹ̀. Mokutari fakara. àbáwá àríṣe pẹ́lẹ́ èsì wọlé. Mokutari khaira. Inna lil mokutari fadila. Inna lil mokutari fadila. Inna lil mokutari fadila. Inna lil mokutari mala. Inna lil mokutari mala. Inna lil mokutari mala. Failatu. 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 Inna lil mokutari fadila. Failatu. Failatu.